Yes, a tout ti kale sori eto wa o eto showaya a tout ti te eh abale gbagi mo ra won eyan wa won tun tin wole waiting waiting I talk when your mouth comes to me my right now your right to listen to good music now your right to enjoy us on Dayo Agbola Radio TV. Now you're right, you don't come again. Go radio, now the radio with you. Okay, you're not putting up in it. Don't mind it like that. Okay, you're a cover, so you're a doa. It's what you want to do. Hey, oh, it's like your Thursday. Oh, your Thursday, lady. Thank God it's Thursday. Ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹrin ọdún 2018 àtúntí dé sórí ètò ètò ṣọ́wọ́nyá rèé lónìí ó máa látàbọ̀gì ó máa sẹ́lẹ̀kẹjọ́ ó máa dẹ́nà pín gan-an dánwò ó tún máa fàlàǹtà dání àwọn èèyàn wá tí ń gbórí wọlé wọ́n ti ń wọlé ẹ káàbọ̀ máa máa pè yín ní kọ̀ọ̀kan máa máa kí yín bí ó bá gbé yín ẹ pààbọ̀. Aye pele pa gbo soke na. Bẹ́ẹ̀ ni o, onílọ́lọ́ ọjọ́ tó lu wa ti pèsè. A ò máa jó, a ò máa yọnú ẹ̀ ni. Kí la tún fẹ́? Àrùn Fáyọ̀mọ́, kájọ pẹ́ ló kù. Ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá God, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Àwọn èèyàn gbọ́dọ̀ wọlé fún bí olójú yìí gbé fún bí olójú yìí gbé màmá jẹ́jẹ́ mórí ẹ o bóò ni ẹ káàbọ̀ fún bí olójú yìí gbé màmá jẹ́jẹ́ ẹ káàbọ̀ lórí ètò mórí yín bóò lọ́wọ́ bóò lè ṣe ń lọ emma sọmọtúndé mo lẹyìn náà o ẹ káàbọ̀ àtúntìkalẹ̀ sórí ètò wa òbẹ́ victoria mo lẹyìn náà o ẹ káàbọ̀ àbímbọ́lá tọmọ sadébáyọ mórí yín ẹ káàbọ̀ ẹ kú rìn mójèrè mójèrè welcome sir tóbi mójèrè mójèrè tóbi ẹ káàbọ̀ mórí yín ẹlẹlẹ lára làwọ àlàsísì ẹ káàbọ̀ yes àtúntì dé sórí ètò lónìí lára làwọ àlàsísì mo kí yín ẹ káàbọ̀. Mo lẹ́yìn náà o àwọn orúkọ yẹn sálọ lókè yóò sálọ lókè mú láti máa bọ̀ wà wálẹ̀ pé ẹ mọ́ sálọ rúùtọ́ lẹ́dẹ́ adéjúmọ̀ mo rí yín wọ́n ní wẹ́dọ̀ sà ẹ mà bá ṣé wìn lára làwọ̀ àlàsísì wọ́n ní yẹ́so olóòtú ṣẹ́ wà àwa o ẹ ṣeun antoni adébùsọ́lá òkè yín ẹ pààbọ̀ mójèrè mójèrè oníwẹ́ kọ́nsà mo rí yín ẹ pààbọ̀ I can see you.
Ola yin ka de yemo Ola yin na o e ku abo Jamem baby girl ama I can see you Jamem baby girl ama Adewale Olola ore mi lati UK bo ma ri e ku abo lori eto bo ni eh o rara lata owo ti po ju ore mi lo faje owo ko yo ju so ba lori eto lata bo ni iya wo nko Aje mi ni elenu abe. Ba mi se lo si o. Atawon mo, awon ti merin. Ko ni se won wa pa. E ka bo sori eto. A tun ti lawe. A ti la de gburugun lori eto loni o. Ati de, mo de koloko mo lo loko, mo de kolona mo yena. Mo de ko gbe to sise e ma sise yin o kowo wole ni. Kowo pe la wa nje, kowo pe la wa nje. E pa bo sori eto. Sowo yare. Odun ayo na ti ma je fun gbogbo yin gbogbo e dawo mi odun ile ma sori re aye bele gbadura si brandis ke ogun mola eh awon coordinator da ya gbo la ma club lodo ona ni e bo ni se wa bawo ni abodi e se mori yin o e ku abo Kumala eje o boni ai dayo oku ise o God bless you aye bele re MON oja eh boya ti gbo lana lana oja o ra moto tutun sequoia tutun 2018 eh o koja be 56 million naira ni eh ana lora oja chassis eh ti bo lo se na yan lowo Ẹgbẹ́ pé bọ́ọ̀sù wájì ló lò tẹ́lẹ̀, ẹ̀wọ̀n ìlọ́lọ́ pédé, ẹjọ́ òkú yóò jẹrà ló tẹ́rin. Félix Ìkéòkúmọ́lá, ó ní we are fine o, more grace for you, ẹ ṣe. Crystal Adéwálé, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Màmá wí pé kí lè pa ẹnu yín sọ, kí lè pa hàn yín sọ. Kí ni nǹkan tẹ́ rò lọ́pọ̀lọ́ yín, kí lè rò lọ́kàn yín? Ohun tó bá rò lónìí, rántí pé ìmúṣẹ ló ń bọ̀ sí lọ́la o. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ajíre ta ló bẹnu ara ẹ̀ kó bá rẹ̀. Ó lọ jíre àtàláàrọ̀ kùtù. Wọ́n wá ní ṣé oríire, ó wá lóhùn ríre. Ó yẹ kó sọ pé òun ríre ni o. Èmi ríre ń tèmi, mo ríre, mo ríre, mo ríre. Mo ríre, mo ríre, bàbá ṣe mí lóore. Mo ní ọjà ayébẹ́lẹ́ lánàá yìí, lánàá òde yìí. Ló gba mọ́tò tuntun Sequoia Sequoia náà pé 2018 model 56 million yes ẹ̀rígbọ́n lọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ ni ó ṣiṣẹ́ dé stage yẹn ni ó ṣiṣẹ́ dé level yẹn ni ó bá ṣiṣẹ́ débẹ̀ ni ọmọ tó bá ń ṣe iṣẹ́ jẹ́jẹ́ tó ṣiṣẹ́ ká dáadáa ó yẹ kó jẹun dáadáa mo bá ọjà yọ ayébẹ́lẹ́ congratulations ore. Ẹ gbọ́dọ̀ yín dúpẹ́ lọ́wọ́ náà some years back rẹ o. Kingsley Obi Amadi, I can see you. Kingsley Obi Amadi, one Kingsley, one destiny. Welcome to this show. I can see you, welcome. Àjọkẹ́ Agboola, mo kí yín o, ẹ kú àbọ̀ o. Orí ètò náà lẹ́wà o.
Shawanyare. Na ya gbola radio TV na la tin kan si. E ku abo. Oni nkan le ba fenu yin pe, o lo ma sele. E je ja ma dupe lojojumo. Baba yin dupe l'Olorun ba ma si na anu fun wa si. Aye bele iboye ke gbo dada, la gbere de pari ope ni. Thank you, Mr. Kingsley. He said, "Oh, you are welcome, my Oga, Oga me. Ah, hey, that is my Oga. Oh, thank you, sir. Ade, Nipa. Body, yeah. Body, be aje wale. Ever come back? I can see you. Yemi. I will baba long time at London. Body, he aje wale. I will arrive at Sisi. Ekabo. Hey, I will go maka. I will go maka. Ji. Ekwabo. Aye woja kumolu, molu obo yi, eku abo. Aye pele langbo yi, moni lana yi, aye pele jamon to tutukan. Hey, latest version, 2018 model. Sequoia ni, Toyota Sequoia, okoja be, 56 million. Eh, to ba nyon lomba yi, to dupele wa lomba yi, kwe dana odi bufu. Hey, ola opo e ni bitu, ombinu. Bo, lo yi dani bijo ba. Oh yeah. Ronaldo ba pijo to, runu ba we very best da. Eh? A se lo lori Lamborghini, a lo lori Ferrari. E bere kejo, oya. Iga pa ba play complain lojo josi. O ni oju t'Olorun Olodumare to bi wo ohun, o ni o da. Eh! Leyin opolopo ojo, Olorun wa da lohun. Oni eyin gbagbu to ko se mi gan ti mo wo loke yi eyin eyin oda oju wo la fi wo Olorun eh bawo ninu wa se yo sawo eyan si o de wo la je be da se pe Olorun lo ma so fun wa pada eh ewo aye bele re Sequoia 2018 model ko jiwo ko ba mo ye so ko jale o ko je party this o ise owo ati ore Olorun eh 56 million ba to ashara. Oja, congratulations. I have a lady who ah, if any match you are doing, you know, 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 oni lo ni o ma la tabogi o ma taba o ma sha prapra o du ma sha propa o ma talenu o ma se eh la biba bi yi eh la biba bi yi baba odi bi o gori yi o baba da wo yi o lo ma shoot awon video to je America lowo eh la biba bi yi bo je lo Canada lo lo ka kiri lo se video eh Emma, put your meta. I'm going to go to La Biba Bigi, a puny. And I'm going to Banco. Shewa. Hey, Monia, you better let me know. You need. Let me know. They go to Ramato to Sequoia 56 million naira. Yes. Kojale. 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 Abdurrasheed Shaibu, what do you? Abdurrasheed Shaibu, Bessie, what a lot of land, what a lot of people, they say, hey, okay. More play, huh? Remember, I am a little fellow alone. Any other, any other part, any other toshi, any other part, any other one, what you want. But I'm going to come to look for me, Dimeta, Dayo, Aguala, what you call DAO, Dao.
Egumagaji of Niger bloggers. He say hello from Scotland. I went to Scotland here. Oh, the ghost here. Oh, God, you are one below. Hey. Egumagaji of Niger, Ekwabo. Yeah. Oh, yeah. Ah. Ekwabo. Bruce, on a dit à des gens, Ekwabo. Yetunde, Adeya, Adegoroye, Molinio, Ben, je vois les mots, Yetunde, Adeya, Adegoroye, I can see you. Molin, Ben, je vois les, I can see you. Ewana, Oga. Prince, Ebu Milayo, Molinio. I want to meet you, Ya, Boni. Chang Badu. Baby, you want to call as a big guest, right? Hey! I say, Ekwabo! Hey, Romani, yeah! Very cool, yeah, I'm back! Well, I think I'm going to let anybody know.
lẹyin office wa eh en to ba ma be dada ase ero kan be awon eyan kan bi ma pa mi to mi ba ti de awon eyan to wa bere si ni pa mi eh ani ka se leyi ka wo eyan ko le de won lorun die ni instead of ma lo ba pa kan ga abi to ma se ki ara se ero yen sibe won ma pa mi eh isele kekere kan sele ni joko bayo koja be eh no carry over for this program oh princess Funmilayo god bless you lara la wa la sisi won ni ele ele eh se mele ele badan ni arubeta eh arubeta mo gbe office wa wa ele ele ni waju le police sir ara o ko wale arubeta le gbe ni oluse yi e arubeta mo oluse yi ani arubeta mo oluse yi da ma arubeta mo oluse yi ibe mo gbe ani office ni wa wa ni waju le police sir te ba ri de be wa nbe e ma da mo multimedia communication e ma ri nbe da mo multimedia communication ni waju le police sir le le one study oda o ando bayi e ti ma ri be yes ibadan for sure ni ibadan for sure awon temi ni ibadan ni o e ku abo e se banki ayiloge pokini o e ku abo eh mo ni opolopo gba ke mo pe ni Nigeria ke mo so lada a ma ta generator lati ago mejo aro titi ta ago mejo ale 12 hours yen ma se o wa tu wa da ago mejo ale a tu ta na generator yen na se da ago mejo aro iṣẹ́ wo la ń ṣe àyè fọ́tò àyè fídíò àyè studio báyìí náà ni so most of the people tó bá wá àyè náà wà náà ń lò ládùúgbò yẹn yẹn tó wáyé pọn mi àwọn aṣọ omi yẹn síbẹ̀ tó dà wọn ni máa ba bẹtùm wa jẹ ẹ mo ló wá ṣẹlẹ̀ lọ́jọ́ kan ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ akàn ní bàbá àgbàlagbà kan bàbá yẹn ti wọ bóyá bíi 52 years ló bá gbé pẹ̀lú ẹ̀ ló bá gbé pẹ́ẹ́lì ẹ̀ fídíò mi bàbá ó yẹ ká ẹ̀tọ́ ní ìyá pé àwọn ọmọ ayé ẹ̀sìn mọ̀ lé èpo lójú ẹ̀ mọ̀ mọ̀ báńkì ayílóge òkì yín ẹ̀pọ́ àbọ̀ adémi ni bóòlì ìyàwó ọ̀rẹ́ mi ọ̀rọ̀ bọ̀ ẹ̀pọ́ àbọ̀ lára làwọn àlàsísì wọn ní adéọlá tó wà ní edinburgh you are excited àwọn ará edinburgh wọlé o ìgbà wà ń fẹ ẹ mọ bí táwọn ń pè ní edinburgh ẹdún àbọ tá a bá fẹ lọ láti inú èlú ń gbà yẹn a là fẹ lọ sí ẹdún àbọ a là lọ sí edinburgh mo fẹ edinburgh yẹn kọlẹ yìí wà arábìnrin adéọlá aríyìn o adéọlá láti edinburgh ẹkú àbọ ẹ ṣe lára là wà àlàsísì ẹ ṣe ẹgbẹ́ bá ṣe wọlé yẹn ẹ máa bá àtẹ̀ṣẹ́ àbọ̀tì ẹtẹ̀ṣẹ́ àbọ̀tì ẹ jẹ́ kán rí ẹ máa bá mi sẹ́ẹ̀dì orúkọ ọbẹ̀ yẹn god bless you ẹ máa gbọ́ mi ṣakara olóòjé ni. Ayé sẹ́yìn ọ́fíìsì wa lẹ́lẹ̀ lé ńgbà yẹn àwọn èèyàn wọn máa tò láti pọn mi tí wọ́n ti mú mi ẹ̀rọ dé ọjọ́ yẹn bàbá yìí wá ó ra àwọn èèyàn tó ń pọn mi lọ́wọ́ bẹ̀tọ́ rí pé ó wùjì ó ní sáyẹn ló ṣe pé gbé pẹ́ẹ́lì ẹ̀ wá nìyẹn ó kàn gbé pẹ́ẹ́lì ọmọ tó wà wájú ó gbé kúrò ló wá gbé tiẹ̀ sí àwọn ọmọ tí ò lè fónú tí wọn lè fó lójú wọ́n gbá pẹ́ẹ́lì ẹ̀ wọ́n gbá dànù bàbá yìí tún gbé síbẹ̀ wọ́n tún gbá dànù bàbá bẹ̀rẹ̀ sí ní pariwo ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Et ma foi, je vais déchirer. Et là, on est là, chez nous. America, on a des musiques. Et puis, il y a tout. On est là, on est là. On est là, tu dois y aller. Ça, on est là, Pafro. Là, on est là, Pafro, tout. Abi Afro Gosu, Abi Afro Fuji. Bon, là, donc, Pafro, il est là. Tu vois, on est là, on est là. Hey! Bonne papa et papa, c'est pas nous. Comme pas chez nous, pas là. Ah ah. Et puis quand il y a tout à toi, il y a qui l'ont chalé. Donne des amandes. Moi, pour le papa, il me prend bien. Moi, pour le papa, il me prend bien. Ah, il l'a dit. Il l'a dit. Je vais j'ai déni. Elle est là, j'ai déni. Elle va remonter dans le temps, dans le super. Elle va pas remonter, il va aller. On est là, c'est quoi, il me fait. Ah, on est tout le monde, déjà, je vais bien, déjà, je vais bien. Ah, ça va aller, c'est pour moi, ça va être pour moi, nous allons chercher la dernière chaîne, l'homme vidéo. Ah, ça va être pour moi, waouh, c'est ça pour moi. Et bien, on va faire un peu, voilà, c'est ça l'office vidéo. Eh, Prince Agumi Lion, one of this is highly after party program. We need you to relax, thank you, and God bless you. Mais j'ai enjoy rien, hein? Eh ben, enjoy grâce à l'homme, mais ouais! Hé hé! Bonne à la poule, il n'y a pas de problème! Mais j'ai pas mis de bidoni! Mais j'ai pas mis de bidoni! C'est quand on chèle, là, nous marchons! Ah ah! Bon, vous pouvez, c'est un peu, à un temps qui fort! T'as crié là, t'as crié! Hé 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 hé! Aïe, bah, il y a des politiques, bon, vous pouvez, ah, quand on chèle! Maman va pas y aller, maman va acheter un déchet! Je vais vous dire. Ah, I'm a young one, for me. Lana, I'm only a few other shallet. Only, oh no, come, ah, Sukuna, and what happened? So, ah, so I go for Miloni, or to about Sukuni, ah, about you, me, and I know. So, a full lesson, said that the roof, said the bank of the shallet, Milana. Eh, on va dire pour moi, elle est sous la on va dire pour moi, elle est sous la quand on a un peu de la fouille, à demain, on va dire pour moi, fouille, qu'elle m'a poussé, ah, so elle coule la nain, elle est là, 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 elle est I'm going to go to the house. Papa c'est bouti. Fais là, du coup la peau, la soie bouti. Et papa, il y a chacara, on va chacara, mais je souhaite, c'est un protocole. Chacara, on va chacara, papa, il y a chacara, on va chacara, I'm gonna go
Ah, ah, ah.
Hey, the story continues.
Bojupe ola bolani abe ori yin o. E pa bo. Omo ni ati chabe. O si gba penalty wo throwing. Mrs. Oyelade, lati maboro, e ku abo lori eto.
mami wa daddy pastor na nko shala bi alewa e ku abo god bless you ma eh ori eto sowo yala wa loni oni thursday ojo kerin ni logbon osu kerin odun 2018 eh ori thank god it is thursday e ku abo ronka oni sile oki yin o ronka oni sile e ku abo mo leyin na yes e ku abo tori eto wa sowo yare e lo download radio application wa o da yu agbo la radio o wa lori Google Play Store e lo download re leyin eto e ma ri won ma ri play le lori Facebook sugbe lo si YouTube e ma ri gbo e lati bere de pari a clearer version yes a clearer version on YouTube e ta ku da yu agbo lati be e ma ba e ku abo owo yin mo ki Fuji garbage, lele yo. Fuji garbage. Oh no, Beshikiru. I never start. Di ago marun ro le oni e pade wa lori eto ayoka ibe lati kawe ogboju ode ninu gboru mole e pade olaide oro po eh lago marun loni lori eto ayoka iwe tanka ogboju ode ninu gboru mole yes ago marun oni ni o ni ro le oni ni Nigeria ago mewa ni yen abi yes yes ke ago mewa e pade wa lori eto na be ba se n gbo lori radio le ma wo lori Facebook bayi bakan na e ma lori YouTube eh e ti gbo awon ese bi ka tele e lo sori YouTube e kan type olaide sibe e type olaide sibe yo gbe jade e ma ri nbe e type olaide e ma ri awon ta ti ka seyin e ma ri ogbo nbe fuji garbage re Okoro Amayo, I can see you. Welcome to the show. Yes.
This is live direct from Dayagbola Radio TV. The show is Shawanya. Yes, yes, yes. Nigeria, jaga jaga. It is goes okay. I hear some reality right here. Turn up my microphone. Shit. What's up, you call my microphone? Oh, shit. It's time to get some reality, reality. 204. I'm too good, bitch. Check it out. Arakunrin ti kọrin some 17 years back. Ẹgbẹ́ ogbo ẹ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ti fẹ́lá náà ni.
Alex and Wado, who are not a lady? News, don't want to know what I was going to buy. Gbogbo wa la mo osere comedian yen Bill Cosby koku o wona wani court to find the guilty of sexual assault o wole lowo lowo o gbona fele fele bayi Bill Cosby found guilty of sexual assault ki lo se pe gbogbo black ton ba ti rori ton ti yori gbogbo wona ma fun wahala koluwo gba rakunrin o ko ma lo ojo gbo re lewon. Hey, Modi, you are too late. Olaide, hey, the picture, ah, don't you hear? Olaide, like a Kobe. Can you say the money? Can last the money? Olaide, Boki, you are quite bad. Bullet in pay, bullet in wallet. Hey, come on. How dare you be a bad guy? Breaking news. Bill Cosby found guilty of sexual assault. Lẹyìn gba tan ti clear ọ̀rọ̀ yẹn láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Wọ́n tún ti gbé jáde o, torí pé ó jẹ́ dúdú. Ṣé wọ́n fẹ́ ṣàṣẹ̀wọ̀n ni bàbá tí ò rí nà mọ́? Èdùn rẹ̀ gba dúdú. Làbíà owó ẹlá wà ní. Láfíà òwe la wà ní lẹ́yìn eléyìí. Láfíà òwe la wà ní. Láfíà òwe la wà ní. Gbọ́sọ̀kè. Authentic lóde eléyìí. Ẹ lédè anywhere. Ó ń bẹ̀ lágbòdo wa. Olaide mo tun ni e wole lobi keji baba mi ija lo je lori jowe yawo jowu o keru lo la yawe la wa ni yawo jowu o keru lo abe so oyibo lori oyibo nilu e ku abo o yawe mori yi mori yi e ku abo lori eto abe so welcome to the show oju ti roko ara mo wo mo oju ti won labi awe la wa ni eleyi Dr. Victor Olaya. Akẹ́bà jẹ́lélé yìí lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́.
adoro nkan to ka sile pa ke ba de o le se ko ta ku ku se ko le se le ha amo ka ka tun de de te ka ya ke bi ora ah ke ba je se le ma ja ko le si te o to ba mu to se be ran ta ja ke o le je o ko ja ni ya bu tori ko si nta ja yoruba je ko si nta ja nigeria je kere ko si nta tu wa je o tu wa se be ran ta ran wa nbe a ja o le je ora godo gan yin a pade wa ni role la go marun lori eto ayoka pelu olaide oro po eyin be ni Ogbodun ode ninu peru mole o la ka lowo e pade wa la go marun ke ba je re o e ara baba ko le ro papa alagbede o le rojuku ilu se ngba ni e ilu a ke ba je re o ni wa Lola A ke ba je re la pa je omo baba bu ko mo ko lo ko e
shop akaye eh e ku abo lori eto e ku rada mo npa lode o je wonju screen e ma binu Tunde ba okula bori yin Tunde ba okula e ka bo fun shop akaye e ka bo bori yin e ku rada mo wa yi akere lori Oh,
ni ti e ba da si e ba da si eyin eh buti me gata na pele yi eh pastor bebredo wu baba wa ah e mo ku abo daddy e ku je meta o awon mi nko eh kada fe lewa sa god bless you sir. Yes, that is Agbola Radio TV. Now let's wow. Then we have to download the app. And over download where? 24 hours. Me daddy, 24 hours. No stop. And I go can every day. Lot of one beat me. My time to you know. I'm going to show one ya. And for our daddy. God bless you, sir. Amire, Dele, Emma Cabo. Bori in you. Amire, Dele. Ah, what you want to call connection? Bori in you, Equabo. Shall I play lewa? Adewale Olola ore mi lati UK ko turi e o eku abo remi asan ore yin na be se wole eku abo kuti be gasare o school affair be ni adewale olola o school affair kuti be gasa kolisi ayila baba ladika baba kebe kwara ore ejo Pastor Dogu, California, no wa. 3 hours difference, no wa. Hey, share head me, baby, oh no. Share head me, 3 hours difference, ahead, baby, no. Hey, one work at me, at this you are. Share by here, I go make it, I know what I'm about to go, but can I? I do what you are, I go my room. Yes. Call it today. I'm here, delay, body, you know, you're not crazy. Et tu vois, il y a un peu de temps. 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 Gangalabro, what a gallant,
56 million naira. Yes, baby, in America. That's close to $165,000. Hey, hey, hey. You want to $2,000? Oh, Buga, oh, Tapabari. You want to $165,000? 56 million naira, Benny. Lana, lana, olu abe mi shete mi o. Ba mi sheki le rogolo. Ogo mi da. Wagwa adura mi baba. Ba mi sheki le rogolo. Ogo de mi pi ma jo jete mi o baba. Ba mi sheki le rogolo. Na. Oje kan ti e Come ni bo lo wa nigba ti baba lo ta so ti e baba wa gbo adura mi Don't forget me one day.
ẹni pé nkan méjì mo mú wá sórí ètò lónìí ìròyìn méjì ìròyìn ayọ̀ lórí kó máa jẹ́ tiwa o ìròyìn burúkú òbúrọ̀ jẹ́ tiwa adépọ̀jù babalọlá pásítọ̀ láti nàìjíríà ẹ kú àbọ̀ borí yín àwọn dẹ̀rí christ yẹn o ẹ kú àbọ̀ ìròyìn mo kọ́kọ́ mú wá ni pé ayébẹ́lẹ́ ọjà mon ní nǹkan ayébẹ́lẹ́ ó ra sequoia tuntun mọ́tò sequoia tuntun authentic ó ra lánàá 66 million naira mo ní ìròyìn ayọ̀ nìyẹn oríire ni olúwa mo fẹ́ bẹ́ẹ̀ mo tún wá sọ fún yín pé bill cosby comedian lamẹ́ríkà bàbá aláwàdà yẹn wọ́n ti find the guilty of sexual assault o ẹ̀wọ̀jọ́ orí ẹ̀ bóyá ìdàgbà tó ṣáwà lọ́fọ̀jọ́ orí gbogbo ẹ tó ti ṣaráyé lóore ṣáwà lọ́fọ̀jọ́ orí ṣẹ̀wọ̀n ni olúwọba wọ́n yẹ kí kánkù burúkú kánkù tèmi o adépọ̀jù babalọlá wọ́n ní ẹkú ètò gbogbo ẹni tó wá fọjọ́ orí mi ṣòfò olúwa lù wọ́n pa pátápátá. Talẹ́ni tó ń fọjọ́ orí mi ṣòfò, kò jẹ́. Talẹ́ni tó ń fòfò mi wọ́lẹ̀ o, olúwa bá mi wọ́n pa o. Gbogbo ẹni tó ń fọjọ́ orí mi ṣòfò, olúwa bá mi wọ́n pa o. Gbogbo ẹni tó ń fọjọ́ orí mi ṣòfò. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ ọgbọ́n ẹni tí ẹjọ́ ìwà láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ó ti tó kàkà ńlẹ̀ báyìí ọ̀làdẹ́rù tàdéjúmọ̀ ẹ̀ṣẹ̀ wo ẹ̀yẹ́ tó ẹjọ́ ìwà amínẹ̀dẹ́lẹ́ mo dúpẹ́ ẹ̀ṣẹ́ olùṣègùn ògúnṣọlá ẹ̀ṣẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀wọ̀n ọ̀yọ́lámì ọ̀làbísí olùkọ́yọ̀dé ẹ̀ṣẹ̀ wo adépọ̀jù babalọlá mo kí ẹ̀yin náà ẹ̀ṣẹ̀wọ̀n túndé báòkúnlá mo kí yín. Lára làwọ̀ àlàsísì ẹlẹ́lẹ̀ mo kí yín o jagunmọ́lú làsísì mo kí yín ẹkú àbọ̀ ẹ̀ṣẹ́ yẹmíyẹmí mo dúpẹ́ lọ́wọ́ yín adéwálé ọlọ́lá ọ̀rẹ́ mi àti ìyàwó rẹ̀ adémini mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀ṣẹ́ pásọ gabriel ìdòwú dádìwà ẹ̀ṣẹ̀wò god bless you pásọ eduardo canas wọ́n wọlé báyìí rẹ́mọ̀ kásẹ̀ ńlẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gboyin ẹ̀dí ìrorúkọ yín ẹ̀wò wọ́n ti sá lọ lójú skrin ẹ̀mọ́ bínú sí mi sẹ́kítìrì ìwà ọ̀dẹ̀ sí mílíọ̀nù tó máa korúkọ lẹ̀ ṣùgbọ́n gboyin la rẹ́kọ́gínásì àdúpẹ́ ti ẹjọ́ ẹ̀ wa ojú tẹ́ẹ̀fín wò wá ọ̀mọ̀ ní fọ́ o èdè tẹ́ẹ̀fín gbọ́ wa kò ní di àwa la máa wá ẹ̀yin la máa bá agogo ayọ̀ kó máa ró lè tèmi agogo ayọ̀ kó máa ró lè tìyín agogo ayọ̀ kó máa ró lè gbogbo ẹ̀yin tẹ́ẹ̀ wò wá nílé gbogbo àwọn fámìlì wa ní orúkọ jésù ayín màmá lọ pé èmi lọ́mọ òsì àìsè ọmọ ẹlẹ́gbẹ̀rẹ̀ òro èmi lọ́mọ eléso gidi gba ọ̀nà ẹ̀ṣọ́nà ètò kan mú rẹmọ olúgbà òṣà ti jiná ọmọ ọlọ́lá ọmọ olóyè ẹ má lọ pé mo speak in tongues yorùbá mo ń sọ èkìtì yẹn mo lé mi lọ́mọ òsì èkìtì ọmọ ẹlẹ́gbẹ̀rẹ̀ òro ẹgbẹ̀rẹ̀ òro mi 800 fruits 800 fruits ọmọ eléso gidi gba ọ̀nà ẹ̀ṣọ́nà ọmọ tó léso tó pé èso yẹn tó báyìí àwọn àti ègan wọn àti ìrírí ṣáàṣì ṣe lórí èso kan mú rẹmọ olúgbà ọjà ti jiná èso tó máa ń kó ọmọ àsínáàsì nígbà tó ń jẹ ọ̀bá tí ìrẹ́dì wọn á ní kọmọ ẹyẹ ó gba èso yẹn kó máa jẹ àsínáàsì gbọ́n bá máa jẹ gan àtìyó ẹ ṣeun ẹjọ́ jẹ́ pàdé lọ́la lórí ètò yìí láago kan lọ́la ṣùgbọ́n kó lódìgbà náà láago márùn-ún lónìí ẹjẹ́ pàdé aago márùn-ún lónìí ní american time ní ọ̀dọ̀ wa bí aago márùn-ún ní àwọn california aago méjì nìyẹn ní nàìjíríà aago mẹ́wàá alẹ́ ẹjẹ́ pàdé lórí ètò àyọkà pẹ̀lú ọ̀lẹ́dẹ́ ọ̀rọ̀ pọ̀ ǹjẹ́ tí nígbà náà ayébẹ́lẹ́ máa bá wọn sọ̀rọ̀. Oh,
I'm going to go to the hospital.